mo dupe lowo olorun oruko mi ni Mrs. Elizabeth Ajibola lati command mo dupe lowo olorun baba mi omo lewa omo mi kan wa to ti se igbeyawo lati 2012 sugbon ko ti bimo nigba to wa ti ta ba ti sesin ti an ba ni awon olorun so omo kale ma ni mo gba ibeji fun Esther sugbon ni on the first osu yi o bi ibeji obirin meji mo dupe ama wa laye iyawo alaye mo dupe lowo olorun Amen. Se yo se ti e. Okay, o ti se temi ni. A se pe ni yo se loruko Jesu. Ah, mommy is having God for God day in the life of a daughter that has been expectant for 4 years, but often time God says he have brought babies for the expectant ones. Our mother will receive twins, and fortunately for the sister, she also delivered twins on the 4th of this month. More than this, God will do the life of our expectant mothers in Jesus' name. Praise the Lord. My name is Adewale Pelumi from Fafunwa. I bless the name of the Lord because he allowed me to do my damn examination. I passed in just one city. Praise the Lord. Amen. Amen. Alakuru adupe l'Olorun fun oto ase na aye won wi pe Oluwa mu awon ose aseori ninu iwe aise kagbawo ile eko giga ni ojo to koja yi loruko Jesu gba ma ni ose aseori o. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. My name is Mary Godwin O. I come from Ikola Odusin here. I just want to appreciate God. God show his faithfulness in our lives when we pray for the rain, as first rain in Ikola. In fact, God surprised me, and I appreciate him so much. I want to thank him because he answers prayer, and also he used that rain to repair something for me, which I don't even have idea that thing is waiting for water before it works. So when even if I know, I don't know how much amount of water I will put on that thing before that thing begin work. But when the rain fell, God used it to repair that thing, and that thing started working well. I appreciate God because he answers prayer. Praise the Lord. Hallelujah. Wọ́n dúpẹ́ l'Ọlọ́run fún ètò àṣínà ayé wọn. Ipò ló wá lómi iyè láti ṣàṣepé nínú ayé àwọn. Ohun kan bẹ nínú ayé wọn tó ń dúró domi láìmọ̀. Ṣùgbọ́n Ọlọ́run lómi iyè láti ṣe. Jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Praise the Lord. Orúkọ mi ni Ìyáàfin Ọ̀dìyán. Àti ìpájà mo ti wá. Mo dúpẹ́ fún Ọlọ́run orí òkè yìí. Bó ti yẹ pọ̀ ọ̀rẹ́ mi ni kí n wá bí bàgí n wá bí mi dá lóhùn. Mà ní màá wá. But ìgbà tí mo wà nú mo tó lúwa ṣe nínú ayé mi pé ìgbà tí mo wà nú oyún ọmọ yìí. Mo máa ń ṣàìsàn gan. But ọ̀rẹ́ mi máa ń gbé omi wá fún mi. Má ní kí n mú. Bó ti yẹ pọ̀ sọ pé operation máa fi bímọ. But mo ṣáà bìlíìfù pé bó ṣe ń gbé omi yẹn wá pé ó máa ṣiṣẹ́ nínú ayé mi pẹ̀lú àdúrà tó náà máa ń gbà fún mi. Mo lè bímọ òun náà láyà àlàáfíà láìsí operation. Praise the Lord. Amen. Our mom is asking God for God did for safe delivery of the baby that she's carrying. The often time in the pregnancy, she fell sick, but through the use of the prayer water, and even operation that was pronounced, was canceled through the use of this prayer water. More than this, God will do in the life of our pregnant ones in Jesus' name. Praise the Lord. Orúkọ mi ni Olúwa pẹ̀lú mi dada láti gbéná jẹ́mbí mo ti wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọdún tó kọjá. Mo gbà àwọn àdúrà kan. Mo ń lé kọ́ntráàtì kan. Lọ́dọ̀ ọ̀gá mi kan. So mo ní àwọn challenges rẹpẹtẹ nínú kọ́ntráàtì yẹn. Mo dúpẹ́ pé 1st of February mo rí kọ́ntráàtì yẹn gbà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Amen. Our Lord is asking God for what God did through the prayer on this mountain that has been looking forward to a particular contract for a longer period. But to God be the glory, God answered him on February 1st. This month, God will answer you. Praise the Lord! Praise the living Jesus! Orúkọ mi ni Christiana Emmanuel. Mo ń gbé ní PCSS Road. Ọpẹ́ mi pọ̀ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́yún orí ìdílé mi. Mo dúpẹ́ fún ààbò àti ìpamọ́. Then mo tún dúpẹ́ lórí ogun tọ́lọ́run tún ṣẹ́. Ó tú àṣírí ogun ìpìlẹ̀ ìkọ̀kọ̀ kò jẹ́ kó bò. Ogun tó lè jẹ́ kí èèyàn má dé ọ̀run. Ọlọ́run bá mi ṣẹ́. Ó fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀.
mo gbe olorun ga jesu ose. Then the last one mo tun dupe lori mi ati awon omo mi fun okun iwosan pipe ko je ka owo to ye ka lo ka fi jeun ka lo so hospital olorun gba ogogo jesu ose. Amen. Se jesu se lodo ti e odo mi lo ti koko bere yo se la se pe ninu aye wa. Our mom is something for God did in the in our life. We appreciate God for God being the protection and the provider of the family. We also appreciate God that God is the healer of the family, that God did not allow the family to get sick. And lastly, I appreciate God that God revealed the hidden secret of the foundational battle in our life that have denied her to be successful and also get to heaven. Praise the Lord. Oruko mi ni Sister Oluwa Setan. Mo wa lati Ikola ni agbegbe Nbibai. Mo dupe lowo Olorun pe ni ojo Thursday to koja nigba si mo kuro nbi ti mo pada dele mo ye kan ye bo so mo kan wa mo ri mo ni pains ninu agora mi kan to ye pe ko si nbe tele so mo pains yen wa pass to ye pe igba to ma fi di Friday mi o le bere mi o le se anything sugbon igba ti mo de bi lojo Sunday Oluwa ni kin lo si ori pepe mo wa light am mo fi affected area ye mo fi kan ori pepe mo de dupe pe igba ti ma fi dele lojo Sunday Oluwa se awotun aye mi o da ogun pada sori Olo. Amen. Mom is asking God for total deliverance that God gave to her on Sunday, that he had this pain since Thursday, but on Sunday, God delivered her. Today is your time and day of deliverance in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mrs. Akinola lati ilu Paja. Mo dupe lowo Olorun, omo mi kan ti mo wa jere sagbara Olorun pe Olorun fun mi kan li ori oke yi ati emi atomo na Olorun fi odun kan le odun wa ni ojo toni gbogbo oluko luaga e ba mi yin Oluwa logo ije eri mi keji mo dupe lowo Olorun lati gba ti mo ti dori oke yi Olorun o je kin lalase Olorun nsanu mi o fanu ho fi dile mi ninu ohun gbogbo n gba mi pade ko je ka ti je ati mo ati na ati lo ko je ko nira fun wa o nsanu wa gbogbo oluko luaga e ba mi so pe Jesu o se o. Amen. Our mom is appreciating God that God added years to Aye and the daughter. You also appreciate God that since has been on this mountain, God has been faithful and merciful towards her. Has God been faithful and merciful towards you? Eba mi ni Oluwa logo. Oruko mi ni Mary Apolabi lati Agege. Mo yin Olorun logo fun abo lori mi ni gbogbo odun to koja mo je arinrin ajo. Olorun sin da abo bo mi emi ati omo. Gbogbo ogun ti mo nri lojo orun ati lojo aye Olorun o ba mi se papa ogun na mo ko dede ri pe ni apa ibi ese mi atapako ni ese mi mo kokan yen o wole lojo aye ni o wa wole si inu ago ara mi o shock mo sa pe eje Jesu o tun to bi ojo keta ikeji na o tun ri be nkan yen wa rin kaakiri ni inu ara mi bet mo tin rin kaakiri yen ma fi omi alayo ma fi pa mo dupe lowo Olorun pe ogun yen se mo tun yin Olorun logo Olorun o je ki ile mi o jona omo kan le de impress aso ni ina o wa shock o wa oku mo ni ki lo de ti ina ku mo wa ni omo to impress aso yen mo ni ko lo wo ita boya waya o si jabo ni ase waya o ti jona ninu ceiling waya to jona yi o de wa lara igi o wa lara igi waya yi o ti jona o ti kan irin eni to ba mi wo inu oke o ni a o ri ope nla leleyi o anu nla leleyi o pe waya to jona o pe ori ara igi lo wa pe ori ope ati anu ta ri gba ni pe ko kan ekeji debi pe waya yen jona giri o jona guruguru omo to lo wo waya na Olorun o je ki ina ko sock e tori omo kekere ni wa press aso te ma fi lo si school ni mo so mo dupe lowo Olorun ti o je ki si ku omo ti o de je ki ile mi o jona gbogbo ogun lojo orin mi pe igba mi ke eyan sun ko ma taji mo Olorun tun mu mi taji si inu aye ogun ni bi ti mo tin taja Olorun o nba mi se won a dede gbe ile sinu nylon bag won a wa gbe si egbe bi ti mo tin taja ma pe omi alayo ma bi won
mo gbe sita mo lo dana sun bi ata bi panti kan orisirisi panti ni mo ri nu e olorun sa sanu fun mi gbogbo ogun yi ko bori mi e ba mi yin oluwa logo amen. Our mom is appreciating God for God being faithful to her. She also appreciates God that there's some days ago that she felt sensation that something entered through the both tongue and into the body, but through the use of the prayer water, God delivered her. And lastly, she also appreciates God that God did not allow her. God saved the family from fire outbreak that would have consumed the whole house. And God has kept the children of her mom in her life and the house, and she's appreciating God, and we shall appreciate God more in Jesus' name. Praise the Lord. Praise the Master Jesus. My name is David Adedokun from Command Side. I appreciate the goodness of God concerning my son and me. God allowed us to be among the living soul today. God had 1 year to two of us. Praise the Lord. Amen. What about the Lord? Could you have your do and want to come on? Loruko Jesu opo odun le o se lai ninu ibukun. The writer of this note is saying God over a daughter that God saved from scorpion sting on last week Thursday or thereabout, that God did not allow this child to be sting in this while sleeping, while all the family sleeping, a big scorpion was resting with his daughter. By the time the woman woke up, the scorpion was dead and God killed the scorpion. Gbogbo awon eranko aye abami to nba ogbele to ba ofira loni oluwa yo da won lowo ise duro won o si doko o dupe olorun ko olorun je ki akeke ko tomo pa loju orun oluwa gba won lowo akeke